ó ní ṣe pẹ̀lú ìrìn àjò Jésù Olúwa wa. Bíbélì wípé nígbà tí wọ́n mú òróró yẹn ó kà ní iye báyìí ó sì lọ tà á. Ìyẹn àkọ́kọ́ eléyìí yóò tà á. Bíbélì pé ṣe ló dà sí ẹsẹ̀ Jésù wọ́n bẹ̀ sí ní fi orí ẹ̀ mú, and somebody have to stop her pé don't never you do such again. Jésù ní má ṣe dá dúró, ó ní tó ń ṣe lónìí, ó ní bí a ti ròyìn ẹ̀ jákèjádò àgbáyé títí ayé yóò fi parẹ́ nìyẹn. Hello somebody. God is not looking for fear people that do scare. He's looking for people with confidence and their strong faith. We have a lot of lessons to learn here. Come what may, whatever you are facing, there is a limited time for it. He thought it was over, but God has sent someone in an era to save him. Ọlọ́run ti rí èèyàn kan láti ṣe kiri láti gbà á. Ìgbà tẹ́lẹ̀ yẹn dé, ó gba ènìyàn gbọ́, ó gbàgbọ́ wípé ènìyàn lè ṣe kiri, ó lè wò ó sùn. But you are coming to Christ, you never believe in him. Jesus was asking the disciples, who do you think I am? None of them could be able to answer the question, but it was just one person, of which it was Peter. He said, you are the Son of God. Òkè ṣe rárá ló fi lè hàn ẹ́. Ọmọ ní ìnákùná ti lọ for several years ago, ó ti lọ ná owó ẹ̀. Tàbá wà wò, àwa sọ wípé ọmọ ní ìnákùná yẹn ọmọ burúkú ni. Pé ọmọ òṣì ó béèrè ẹ̀tọ́ ẹ̀, ó sì sá lọ, ó lọ ná gbogbo ẹ̀. Let me tell you, ọmọ tó ń bẹ nílé gangan ni ọmọ burúkú nítorí pé ó ń gbé pẹ̀lú bàbá, kò sí mọ́ bàbá. Bíbélì pé o lè kí wá bí kò ṣe láti jalè àti láti pa àti láti oníṣùgbọ́n èlé wá kẹ́yìn kó lè ní iyè lọ́pọ̀lọpọ̀. He has been living with Christ but yet kò ní iyè yẹn. Ọ̀pọ̀ èèyàn ló pariwo they came purposely to receive miracle. If you want to receive miracle, you have to know the miracle worker. Who is the miracle on his own? Is Jesus. Aláàánú Samaria lọ, àánú rẹ̀ ń ṣe ọ́, àánú rẹ̀ ń ṣe èmi náà. Reverend, you are fearing. Kò sí ẹ̀rù lójú mi. You are preaching about salvation here. Hallelujah somebody. Ẹ ṣe kí ni? Nọ́mbà. Hallelujah somebody. Nítorí wípé they know him, but at the same time they don't believe in him. Ìgbà tí ọkùnrin Samaritan yẹn dé, will you help me to help you? Though there wasn't any conversation between them, but at the same time spiritually in their mind there was a perfect conversation. Really surely ìgbà tó bẹ̀rẹ̀ ó ní ìdẹ́wọ̀ fẹ́ ká pẹ́ lára dábí, the man started to be complaining. Ó ti pẹ́ tí mo ti wà bí ọkùnrin kan wà wọn tó bá chágẹ́lì bá ti wú omi. He started complaining. God doesn't ask for complaint from your hand. He wants you to answer his question directly as he asked you. Do you want me to heal you? Ìgbà tí o mọ̀ ó ní ọ̀gbẹ́ni. But then he had to recognize lórí condition tó wà. Ó ti pẹ́ lórí ibẹ̀. Ọgbẹ́ ti pọ̀ lára ẹ̀. There was no sign of healing, but yet he believed that somebody is coming for my word, for my salvation. Àwọn nǹkan ìkan wá ẹ̀mí mímọ́ wá alágbára wá. Holy Spirit is here to stay forever. You don't need to demand for him anymore. He's with you. Now, ọkùnrin yẹn ti fi ọkẹ́ sí ọgbọ́n láti mọ̀ nípa ọkùnrin Samaritan yẹn. Who was that man? It was Jesus. Nínú ìgbé òǹkiri ṣọlẹ̀ náà nígbà tó kárí gan àwọn ọdẹ pàdé ẹ̀ wọ́n ti lù ú wọ́n ti pa. People your neighbor assassinate you, they have offended you one way or the other. You believe there is no hope for your life anymore, but the Lord Jesus is sending me to you this morning. There is a perfect hope for your life. The man thought it was over. It is not enough for you to get enough and
at this time or by this time of the day. You may say it is enough for you. No, it is not enough. Not only continue asking. Never you please with that condition. I don't please with my condition because I have to move forward. Ọkùnrin yẹn ní pé condition yẹn ò dáa and he has been expecting an helper. Bó ṣe dé ó grab ẹ̀ wípé òun ti ní olùrànlọ́wọ́ kan. Ọgbẹ́ ti pọ̀ kò sí pàfẹ́ láti rìn mọ́. Omijé ti gbà ní ọkàn rẹ̀ kò sí pàfẹ́ láti rìn mọ́. But God is sending me to you this morning. There is a living hope for your life. Even though ìgbé ayé ẹ̀ṣẹ̀ tó ń gbé wọ́n lè ti sú ọ, you don't know how to deliver yourself. But let me tell you this morning, I'm giving you a new gospel this morning. I'm giving you a new revelation this morning. That Jesus is calling for your soul. He's expecting you Calvary. He's expecting you to be delivered. He's expecting you to be saved. He's expecting you. He's waiting for you to deliver what you call breakthrough to your life. No more delay. Amen. Amen. Somebody, you have belittled yourself. And you need to limit left and right. The man thought it was over, but at the same time, he still have that kind of faith in him. We think, mo ní èèyàn kan bọ̀, ọgbẹ́ yìí ti bọ̀, ìpalára yìí ti bọ̀, ọgbẹ́ ti bọ̀ ní ọ̀kẹ́, àdúrà kò lè gbà, àwẹ̀ kò lè ṣe, irin kò lè rí, kò lè crawl, kò lè walk. But he needed someone. He needed a person. And the person appeared to him. Aláàánú ará Samaria. Ó sì yọ sí. Ìgbà tó sì yọ sí. Gbogbo ọgbẹ́ rẹ̀ tán. Ó nílò dókítà kan. Iṣẹ́ rẹ̀ nílò dókítà kan. Ayé rẹ̀ nílò dókítà kan. Ilé rẹ̀ nílò dókítà kan. And that doctor is Dr. Jesus. He's here to save. He's here to deliver you. He's here to give you a turnaround answer. In the name of Jesus. He has been expecting for several years ago. Expecting. Ó wá parí kan wá fẹ́ sùn. Ọlọ́run kò tí ń rẹ ìgbàgbọ́ lágbájá. What is the problem I am facing, you are facing? Do you know it is very, very little in the presence of God? Ọlọ́run tó rán ọkùnrin Samaria yẹn sí ọmọkùnrin tó ti gba ọgbẹ́ yẹn. Ọlọ́run yẹn ló ní kí n sọ fún ẹ láàárọ̀ yìí wípé òun ṣetán láti mú ẹ̀gàn rẹ kúrò láàárọ̀ yìí. Let us go into the hymn book. I was asking Holy Spirit, what should I use to preach today? I left these people here yesterday working, and I went inside. I took my day. I was going through everything. I couldn't find anything to preach. I was disturbed in my mind. Kí ni mo fẹ́ ṣe báyìí? Wàhálà sábà nù ọkàn mi. Nígbà tó yá, n bá pe Reverend. Wọ́n bá wá design artwork ẹ̀yìn. N bá fi Reverend wá wò. Ẹni ẹ̀ wá ní kí n máa bọ̀ ní orí òkè. Bí wọ́n kọ́kọ́ sọ fún pé kí n lọ sínú hymn book. Mo ní hymn book kẹ̀. Ó ní kí n lọ preach inú hymn book. Mo ní hymn book. Kí mo abẹ́ fi preach kò sọ fún mi. When I got to this mountain, all these guys they were talking, they were deliberating. Èmi wá kọrin hymn kan, wá ló dá, mo ní hymn lágbára o, bó ṣe gbé hymn yẹn ni. And the Holy Spirit ministered to me. In fact, I never hide for them. I said, this is exactly tó lu afẹ́ fi bá wa sọ̀rọ̀ láàárọ̀ yìí. Ènìyàn kan ti rọra rẹ̀ pé ń bí. Olúwa rán mi sí ọ. Olúwa ní kí n sọ fún ẹ wípé èèyàn kan wà tó lè tán ìṣòro rẹ. Prophet can never settle your case. Nobody can settle your case. Is the only thing you ought to do to that fellow is to believe in him. He should do what? Believe in him. Never you lost your focus. Bíbélì wípé ìwé Hébérù orí kejì lẹ́sẹ̀ kejì. Ó ní ẹ máa wo Kristi olùpilẹ̀ṣẹ̀ àti aláṣepé ìgbàgbọ́. Can you please quickly meet me in our hymn book hymn 691? Ó sọ wípé àánú ṣe é, and he was totally he was compassionate with him. Àánú ṣe, he had mercy on him. Àánú rẹ̀ sì ṣe,
and that is it. Ó ní ìfẹ́ ló fi wá mi rí tí ẹ ló fi wá èmi tí ẹ̀rù ẹ̀ṣẹ̀ ń pa. Ó gbé mi sí èjìká rẹ̀ padà bọ̀ wá ságo. Ayé mi fi ayọ̀ kọ́ rẹ̀ pẹ̀lú àwọn okùn ọ̀rọ̀. Ìfẹ́ tó wà mí, ẹ̀jẹ̀ tó wà mí, sùúrù pẹ̀lú orí ọ̀fẹ́ rẹ̀ tó fà mí wá sí àgbo. Come what may, come what they say, you may be committed. There is still an hope for you. Hello somebody, let me tell you, I wanted to talk about one minister of God here this morning. The name of the woman, is a woman of God. She's a woman of God rather. She's controlling thousands of capacity. I mean, God in church here today. Hallelujah, somebody. The woman was Joyce Meyer. That Joyce Meyer, she had a bad beginning. From what I went through, mo gbọ́ wípé bàbá ẹ̀ ló disvirgin. Wọ́n ṣẹ́ oyún bíi mẹ́ta. And she believed all was over for her life. All of a sudden, he met a man of God, had to preach to her. We made Joyce, you can still make it. This one wouldn't be a something, a stumbling block for you, but a stepping stone. Sometimes, tó o bá ní ọgbẹ́ ọ̀nà ìmáàmù bí ẹ ti gbàdúrà. Paul sọ wípé ìsàlánì ọ̀sùnkìní ọ̀gbẹ̀kẹsìlá wọ́n ní nígbà mẹ́ta ni wọ́n gbàdúrà. Ìtì mo bá ní wípé orí ọ̀fẹ́ mi tó fún ẹ. Paul ìbánámà àdúrà gbà. Ta ló sọ fún ẹ kó ti tán fún ẹ? Sometimes your mistake, it wasn't a mistake. It is just a perfect way for you to get to the level of your perfection in life. Your mistake means remove it, take it to the place of fulfillment. I taught people here failure. Failure is a giant that do propel the child of God to the place of what? Of fulfillment in life. Failure is not a bad thing. It's just the best way for you to learn so many ways that things could not be done. Hello, somebody clap for Jesus, please. Failure. So that fail because sometimes what you should do. No. Ìfẹ́ ló fi wá mi rí. Ẹ máa kọ́. Ìfẹ́ ló fi wá mi rí tiẹ̀. Ẹrù ẹ̀ṣẹ̀ pa. Amen. Hallelujah. Somebody will now say, you say, who are you? What you are carrying, will it allow you to get to the kingdom of God? Ẹrù ẹ̀ṣẹ̀. Ìtọ́pọ̀lọpọ̀ ní tó dìbọn yà. Tó lórí ọ̀nà náà tó lọ sí mi yìí. Ṣùgbọ́n gbọ́rọ̀ oríṣiríṣi ló gbà bẹ̀. If you are looking at people sitting beside you, talking beside you, you don't have anywhere to go. Though that thing may shake you indoor, but when you get outside, tó bá ti dé ìta, kò ní shake yẹn mọ́. Because nítorí pé o níbi kan tó ń lọ. Àwọn alágbájá sọ báyìí, wọ́n ló ti ṣẹ́gun mẹ́ta sí àwọn ènìyàn lọ́rùn. Wọ́n ló ṣe báyìí sí àwọn ènìyàn lọ́rùn. My friend, you are going somewhere. You are coming from somewhere and you are going to somewhere. Jesus loves you. Jésù fẹ́ràn ẹ. Ènìyàn ló lè sọ wípé who are you? But Jesus gives you hope. He gives you power. He gives you expectation. A wonderful hope. A wonderful life. A wonderful living thing. Because you are a living soul. You are going somewhere. You are coming from somewhere. And you have to establish it somewhere. You don't even know if you are not sitting. Máa tó ọdẹ tí ènìyàn sọ. Máa tó tí ènìyàn wí. Ènìyàn ló lè sọ pé ta ni ọ́? Ọ̀rọ̀ tí ìgbàgbẹ́ yẹn ni. Ṣé ọ̀rọ̀ tí mi tó ti bọ̀? Ìgbọ́gbọ́, your past can never affect your present. I am giving you that proof today. Torí pé you forgot your past. Ta ló sọ bẹ́ẹ̀ fún? People are not helping each other in Christendom today. We are loaded with devastations. We are loaded with bringing each other down. Who are you to condemn people? You cannot condemn anyone because somebody gbogbo wọn ni wọn condemn ọmọkùnrin yẹn ẹgbẹ́ jẹ lára ẹ̀ ta ló fẹ́ gbé eléyìí mọ́ra eléyìí olóòórùn yìí ta ló fẹ́ gbé mọ́ra but somebody came to in an assistant to that fellow that day
wípé no, I don't care about the blood in your body. I will carry you. I will pay for you. Èèyàn kan sọ pé òun yàgbẹ́ sára, èèyàn kan wá yọ iṣẹ́ tí Jésù ṣe lè. Ẹ sọ̀rọ̀ nípa èèyàn kan pé ayé ò dá, àdániwáyé sọ pé òun fẹ́ràn ẹ̀. Ẹ ló sọ̀rọ̀ dé. Ẹ̀ṣẹ̀ wo ni Pétérù ṣẹ̀? Ẹ̀ṣẹ̀ wo ni Júdásì ṣẹ̀? Can somebody tell me? Kò sí yàtọ̀. Júdásì ṣẹ̀ Jésù. Pétérù kí ló tún ṣe? Náà ṣẹ̀ Jésù ni. Ibi tí Pétérù ti wá ṣẹ̀ ìyẹn tí ẹ̀ wá wọ̀sì. Ṣé bí Júdásì wọ́n ti ń kìlọ̀ fún lóòótọ́? Ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀ sí Júdásì? He said, èmi ó sí Pétérù, ó lè èmi ó ṣàánú fún. That is what Holy Spirit asked me to preach this morning. Fún ẹgbẹgbẹ̀rún ẹni tí èmi ló ṣe pé ó ṣàánú. Do you know so many elders taking a room over, presiding over so many churches? They have so many load on them. Tí wọ́n ń gbé wọn ò jẹ́ kó wúwo jù fún wọn. Ta ló sọ fún ẹ kó o jábọ́? Ta ló sọ pé Jésù ò fẹ́ràn ẹ mọ́? Àbí God? He loves people. There was a woman olóṣòlù ó wá gba Jésù. Ǹjẹ́ wọ́n gbé in this our gospel churches help àwọn ẹlẹ́ṣẹ̀, à ń bá yé àwọn ẹlẹ́ṣẹ̀ jẹ́. Amen. Ó wá ní bó ṣe dé church kí ló ṣe ló bá bọ́ síta ó bá confess ẹ̀ṣẹ̀ òun ti ṣe báyìí òun ti ṣe báyìí òun ti ṣe báyìí. She didn't make any mistake. She was right. And all of a sudden, like we come, she confessed everything. Everything. Bíbélì wípé ó ní bẹ́ẹ̀ ni tó kù ẹ̀ṣẹ̀ rẹ̀ mọ́lẹ̀ ó ní kì yóò ṣe rere. Ó ní tó bá jẹ́wọ́ olótìtọ́ àti olódodo ni Olúwa láti ṣe kí ni dáadáa ṣe dídí rẹ̀ jù. Ó ní máa lọ ọmọ má ṣe wú ẹ̀ mọ́. But sometimes when you say you don't commit sin again and your mind is going back there, you are still a sinner. Ṣé wàá ní pẹ̀lú mi gbogbo ènìyàn? Now, òun wá wò wípé ilé Ọlọ́run lòun dé ẹ jẹ́ kóun jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ o. Ó mọ̀ wípé kì í ṣe bẹ́ẹ̀. Wọ́n yìí jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ ilé Ọlọ́run mọ́. O lè jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ fún pásítọ̀ rẹ mọ́. Gbogbo ayé ni ó gbọ́n. Wọ́n bá làwọn pásítọ̀ tí wọ́n lè manage. Mo rí ọmọbìnrin kan tó ló lóyún nínú ẹgbẹ́ wa yìí. I will say it out in a big church. There are many in that church. Orúkọ ọmọbìnrin yẹn lọ lóyún. Àwọn pásítọ̀ tí wọ́n sì ń sọ̀rọ̀ mi ní sọ̀rọ̀ púpọ̀ ìwà ọwọ́ wọn ò ṣe rí. Ẹ wá sọ fún ìyá ọmọbìnrin yẹn pé kó lè dànù nílé. I sat down. Is this a presiding pastor? What is he presiding? Yorùbá wá pọ̀, even not in the word of God. Wọ́n ní wípé àkèlé ọmọ búburú pa fún kìíní. But in Christendom today, we don't build, we don't edify the body of Christ. We break down the body of Christ. Ọmọbìnrin wa kàn fẹ́, bó ṣe bẹ̀rẹ̀ sí nínú auditorium mi. Tó bá ti ń ṣe gbá, tó bá wá jẹ́ èèyàn kan tó wá ní para fọ́nrán, wọ́n wá kóra wọn sẹ́gbẹ̀ẹ́. Àwọn obìnrin náà ni o. Ètò ti ṣẹ́yìn mẹ́jọ, ayé ẹ̀ ti bàjẹ́, ayé ẹ̀ ti rún, ayé ẹ̀ ti ṣẹ̀dá, ayé. Gbogbo àwọn tí wọ́n sì ń sọ̀rọ̀ èwo ló pé bíbélì wípé nígbà tí wọ́n mú ọmọbìnrin alágbèrè wọ́n sì kọ́ òkúta wọn náà fẹ́ ta ni nínú yín tí kò sí tó ṣe yìí wọ́n ní ọwọ́ wọn wá rọ̀ wọ́n má lè ṣe ìdájọ́ ẹ̀yà kúrò ayé kúrò. tọ́wọ́ ọmọbìnrin adarí yóò máa lọ àgbẹ̀ṣẹ̀.
The message of salvation is a message of freedom, not a message of bondage. But we have changed it. We have changed it. In our mind, we have changed it. I want you to download lò. Ego baba, kí ni ẹwà tí bàbá oyè lámì ní? Ego baba jíde. Ẹni tó gbọ́ ohùn ẹyẹ, ta ló mọ̀ ẹwà wo ni bàbá ní? Àwọn bàbá yìí sì dẹ́wà. Ẹ jẹ́ ká lọ pé Daniel ọ̀rẹ́ pọ̀ yà jáde, àwọn tí mo dá. Ẹni tí ó sọ̀rọ̀, bàbá ò ní sọ pé ní orúkọ Jésù, òkú ọjọ́ mẹ́rin lókè bọ́là. God is not looking at your mistake. God is looking into you. That instinct tó fi sínú ẹyẹ ló retí. Ó fẹ́ mú wá sí manifestation. God has nothing to do with your devastation. God is bringing manifestation for you to be manifested in a place called fulfillment. God is giving you hope. Ó ní ọmọ fi ọkàn rẹ fún. That is what he is expecting from you. Ta ló sọ fún ẹ? Wípé òbí bèbè is a liar. Can somebody sing this song with me? Ní kọ́kọ́ ní ìlú nínú. Ìfẹ́ ló fi wá èmi tí ẹrù ẹ̀ṣẹ̀ ń pa. Ògbé mi kíkà rẹ̀ padà bọ̀ wá ságo. Áńgẹ́lì fi ayọ̀ kọrin. Ẹni sùn rẹ̀ ti fi lù so. Pẹ̀lú àwọn ogun ọ̀run. Àìfẹ́ tó ní àìjẹ́ tó rà mí ṣùgbọ́n pẹ̀lú oore ọ̀fẹ́ a kò fà mí padà bọ̀ wá ságo. Ọmọkùnrin yẹn gbọ́ bẹ́ẹ̀ ìgbà kó gbọ́ bẹ́ẹ̀ yẹn tán ó ní nígbà kó wá ní èyàn kankan ràn lọ́wọ́ ó ní kò gbọ́ bẹ́ẹ̀ mo fẹ́ rẹ̀ kú ó tu òróró sí i ibi tí mo ti rò wípé ọgbẹ́ rẹ̀ pọ̀ ẹ̀ṣẹ̀ ti fi ọgbẹ́ sí ọ lára òkùnkùn ti fi ọgbẹ́ sí ọ lára. He said he has anointing from the cross that can heal the world. Ọlọ́run ní òróró kan tó lè wo ọgbẹ́ yẹn sàn. Kí ni òróró náà? Ẹ̀jẹ̀ Jésù. Ó ní ọ̀rẹ́ ẹ̀rọ rẹ̀ wọ́n mú wọn lára dá wọ́n gbà wọ́n kúrò nínú ìpanumọ̀ gbogbo. Ta ló sọ fún ẹ pé wọ́n á tún ẹ̀ṣẹ̀? The message of Christ is a message of peace. Bíbélì wípé ìwé Éfésù oríkèjì ẹsẹ̀ kẹrìnlá ó wípé òun ló ti wó girigiri yìí ó ti ṣe méjèèjì ní ọ̀kan. Hallelujah. Wọ́n wọ́n ọgbẹ́ yẹn sẹ́ wọ́n ti òwúrò sí. Ìfẹ́ ló fi wá orí ó sì pè ọkọ̀ káwádà wọ́n ságo. Ìfẹ́ tó rà mí ẹ̀jẹ̀ tó rà mí pẹ̀lú orí ọ̀fẹ́. Somebody came one day. He said, "Daddy," I said, "Yes." I attended to a woman here. Name cancer the time. Me too say. The woman came. Bó ṣe ń pọ̀pọ̀ mo rí pé gíńtà kan wọlé yẹn pè. Bó tún ṣe dé. Olúwa wá ṣí ìtàn ayé ẹ̀ lábalábala fún mi. Olúwa kí ló dé? Olúwa sọ fún mi pé ó yan àlè ẹyọ kan sí ni. Pé tó ń ṣe yẹn ń ba iye ọkọ ẹ̀ jẹ́. Bí tọ̀hún ṣe ń kù tọkọ tó ń kù ayé ọkọ ń bàjẹ́ ẹ ló sọ̀rọ̀ kí wọ́n rẹ́rìn amen. Olúwa ní kí n délé oyún mi ló ti ṣe ó ní mẹ́fà. That thing touched me but I never came. Nítorí pé ó má dàbí deliverer mo gbé mọ́ra ó sì ti bímọ márùn sí ibi tọ́lọ́run láàánú dé. Somebody praise the Lord. Woman yẹn gíga ojú bíbá yẹn mi lọ and as she was praying ìmọ̀ òun ní ilé èèyàn rí mo ní ẹ̀mí mọ́ dárí jù. Mo wá encourage yẹ Olúwa sọ fún mi wípé ìgbà tó Olúwa tó àṣírí Olúwa sọ mi pé ẹ̀ṣẹ̀ rẹ̀ ó ń jẹ́ kó máa rù kó máa gbẹ èmi ò mọ station tẹ́lẹ̀ o bọ́tẹ́ ẹ máa rí ẹ̀rì mọ̀ kó rù ó ní dájú lòun tó ó ń sun ẹkún ó ní because my husband doesn't have job ó ní I have to feed my children ó ní òun tẹ̀ sọ pé kó wá iṣẹ́ gidi ó
That is not an excuse for you. It is not an excuse for you. Ẹni tí ò ní iṣẹ́ lónìí máa ní iṣẹ́ lọ́la. Amen. People comparing their spouses with people, it causes a lot of distraction and attraction. Follow me. When you are distracted from your spouse, you will be attractive outside. And someone, you will look at someone, you will be attracted by the person. And there is going to be a problem. I encourage her. You are a child of God. Only yes. The message of gospel is not a message. Ta ló sọ tẹ́lẹ̀ pé mo ò ní nínárí? Alẹ́ni tó sọ tẹ́lẹ̀ pé mo ò ní ṣoríire. Ọlọ́run ò jọ yín, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. Ẹ̀yin kọ́ lẹ dá mi, ẹ̀dẹ̀ kì í ṣọlọ́run ọba. Agbónika, agbóṣáyìn, prọfẹ́sì mi rèé. Onílé koro, ọ̀la mi á dára. Why do you hate your people? Ẹni tí ẹ̀ṣẹ̀ tí wọ́n pè láyé tó pẹ̀lú ni tàbí kò jẹ́ ẹ̀ṣẹ̀ kí ni? Àgbèrè, ìrọ̀ǹkọ́. Níbo ló ti ń bọ̀? Sábò ní ìgbà láti ti lọ ìsàlẹ̀. Pásítọ̀ ń parọ́. Lórí ọ̀tá ìyá máa ń parọ́. Kò sí bẹ́ẹ̀ gbọ́ lọ́rùn. Àwọn ìyàwó pásítọ̀ ń parọ́. Ọmọ ìjọ ń parọ́. Aṣáájú ń pa Buhari is a liar. Wọ́n ní mò ń sọ̀rọ̀ sí òkè. He is a liar. Because he promised to change where he fulfilled it. Go change everything. Ẹ wo bí èmi náà ti lánàá 2002 wọ́n ní kọ́ máa lo microphone mo tó lù mo tó wá sọ pé Buhari láì. Èmi náà ti lánàá 2002 mo rí pé wọ́n mú mi nígbà mo ń wàásù ní wọ́n á lọ yẹ igi fún ọ̀tá mi lórí igi ní wọ́n á kó kù èmi náà dáńtà ẹ ọ̀kẹ́ ẹ̀tọ́ yọ bá tó bí mo yẹ ń ṣe báyìí lọ́rọ̀ tó ń jáde lẹ́nu mi. Ẹ gbàgbé àwọn tí wọ́n ń gba Jésù nígbà tí wọ́n á ń di mi yẹn wọ́n ti àwọn tí ò gba Jésù ju àwọn tó gba Jésù nígbà tí wọ́n ti rán yìí. Ikú náà ni àbí hallelujah bó o bá sòótọ́ bó o bá sòótọ́ ẹ ló sọ pé so never you see yourself he has forgotten it your past has gone but we are talking about present tó o bá fẹ́ jẹ́ kí ìgbé ayé rẹ̀ ṣàdúgbò àbẹ̀tẹ̀ ó ní òun gbọ́ bẹ́ẹ̀ ó gbé òun ó sì bu òróró fún un. Give him peace. I thank God I have the word. I thank God. It gives me a lot of peace, not pieces. Mo dúpẹ́ pé mo ní ọ̀rọ̀. Amen. Mo dúpẹ́ pé mo ṣe kí. Ẹni tí ò ní ọ̀rọ̀ afọ́jú ni tó bá ráyè ọ̀rọ̀ Ọlọ́run kí ló gbé sínú ọkàn? Kí ló fẹ́ jẹ́ agbára fún ẹ? And here you came here yesterday night in the midnight. He was talking to me. And then he was in the auditorium lórí. I couldn't sleep. Mo máa ń pa àwọn tí wọ́n ṣiṣẹ́ lọ́sọ̀ tí wọ́n tún sùn lóru. Bóòlù àwọn kìíní ti ń sùn. Ìgbà mi ti bá lóorun sùn. Mo lè sọ wọn náà wàá tún ti fò dìde. I'm getting it to be that way. There is no time anymore. No time for the Christians anymore. Kò sí àkókò fún wa. We are in the end time. But no time. Àkókò yìí lọ́pọ̀lọpọ̀ ń sùn. Àkókò yìí lọ́pọ̀lọpọ̀ lọ sí kábàárì. Kó gbá kábàárì mú. Olúwa mo ti dé. Kàkà kó listen sí ohun kábàárì. Ó gbọ́ ohun tí ènìyàn sọ. You better listen to the voice of God, not to the voice of man. If somebody tells you you are nobody, tell somebody that somebody. That you are somebody. Àti ìrànlẹ́ padà nípa ẹ̀kọ́ dáàbùtàn àti nípa ọ̀rọ̀ ìyẹn nù. I am redeemed by the blood of Christ and the living testimony of the Lord. That was sọ fún ẹ pé you are nobody. This is because you are not a sinner. You fell into sin and you were right. The Bible says olódodo yóò ṣubú ní ìgbà méje. Ó ní yóò sì tún dìde. Ó ní ṣùgbọ́n ènìyàn búburú ó ní yóò ṣubú sí ibi rẹ̀ títí láéláé. Don't you read the word of God? My message this morning is a message of hope. Ìfẹ́ ló fi bọ̀ ọ̀jì.
ó yẹ pàtàkì sá ó gbọ́ pẹ̀lú títọ́ mo bùrù sí ẹ̀jẹ̀ tó wà ní ẹ̀jẹ̀ tó wà ní pẹ̀lú orí ọ̀fẹ́ rẹ̀ ó gbà mí padà wá sí ìfọ̀. You are a living soul. Somebody tell somebody sitting beside you that I am a living soul. Mo fẹ́ sọ̀rọ̀ nípa obìnrin méjì kan. Mo fẹ́ mú pọ́ìntì méjì mọ́. Láàrin we are going on. Amen. Amen. I want to talk about Mary and Martha. I want to give you 2 points about their lives. We have 2 Christians in the church of God. Hallelujah. I want to gbàgbọ́ kó ti tán fáwọn. Àwọn ìpele kan wà ní ẹgbẹ́ Kristẹni tó jẹ́ wípé ìgbàgbọ́ tí wọ́n ní wípé nothing they don't focus on Christ anymore. They focus on what they can do. Amen. I am sorry. The word of God is powerful. When he talks like this, he ministers to the whole nation. As I'm talking this, I used to preach this word in my former church. The word of God is a 2-edged sword. Ó ń hit ẹni tó ń sọ, ó ń hit àwọn tí wọ́n ń gbọ́. No one should sit down or separated somewhere, saying, kini. If you see that the word of God is coming out, touching you, correct. As I'm talking now, I see mo rí wípé ní tí mo ń sọ, èmi náà rí tèmi mú mú. Sometimes I will see that I am weak, I am weary. Ibi nígbà tó ṣe lọ síwájú díẹ̀ sí, ó sì bẹ̀rẹ̀ sí ní rẹ̀wẹ̀sì. Jésù rẹ̀wẹ̀sì, àwọn ọmọ ìyẹn wọ́n sùn. Bí ènìyàn, ìgbà tí ṣòro lé débi kan fún Jésù, ó ní bàbá, ó ká gbé ìkórè kọjá lórí. Ìgbà tá à ń kọ́ ní life of life, wọ́n sọ fún 100% man, 100% God. Ìrírí ènìyàn wá fara wà nínú ọgbà Gẹ́símánì. Ó ní Jésù, ìṣòro tó tóbi ní ó wọnú ọwọ́ rẹ̀, ọgbẹ́. God is lifting somebody's heavy load from his or her shoulder off right away in Jesus' name. That is what my angel is telling me. Mo rí pé ẹni yẹn ìrìn àjò òyà wọ́n gbé ẹrù yẹn ní irin wọ́n sì gbé kúrò lápá ẹ̀. Now èèyàn kan wọ́n sọ ó wá wò títí wọ́n pa ayé títí wọ́n ní báwo la yé rẹ̀ ṣe dàrú báyìí sáyé rẹ̀ dàrú lóòótọ́. Lóòótọ́ wájú kan náà yóò má dà lóòótọ́. Èmi ti rí ẹni tó yá wèrè tó padà wá dọ́ba. Èmi ti rí ẹni tá yẹ ti bàjẹ́ pátápátá tó padà nítorí pé kò fún ọkàn kúrò lọ́dọ̀ Kristi. You can never walk it alone, but the power of Pentecost can work it for you. Let me tell you, what you don't believe your hand can touch, you can touch it. You can touch it. Church, you can touch it. You can dine with the king. There is a kingly anointing. Bíbélì pé a fi wá sí ọba àti àlùfáà. Ìgbà tó nínú ìwé Pétérù, ó ní ènìyàn tọ̀ àti orílẹ̀-èdè mímọ́, peculiar people, separated people. Bíbélì pé ogun tí ìwọ rí lónìí, ohun tó bá di lọ́la, ó ní ṣe kí ni? Ò ní rí mọ́. Ó ní because this battle is of the Lord. Many people they set their mind on me. I will fight the battle myself. I have idea I have what I can do to do or to settle the battle, to settle the game. You don't have anything on your head because you are a man. O lè rò pé yóò yá ní ìbùkún yá lóru. Tó bá ní ọlọ́pọ̀lọpọ̀ láti design yẹn. The Bible says in the book of Exodus chapter 1, verse 1, he said he has created only a ambassador and he has decorated them with the kind of knowledge to decorate things in an artistic work. And when they want design tabernacle, ọgbọ́n Ọlọ́run ní ìgbà lórí wọn, not the human wisdom. Ìṣọ̀gbọ́n ènìyàn. If you are facing a battle, facing the challenges, tó bá ti believe pé bóyá o lè rìn báyìí, no, o lè help. Tí bá believe pé o lè rìn báyìí, no, ìdí nìyẹn èèyàn sọ pé dáàdi yẹn slow, mi ò slow. Mo máa ń sọ kíni kan, mo sọ ní wàásù mi pé arúgbó ọjọ́ ni kì í ṣe kíni, kì í sáré, ọjọ́ ò lè bá ní. If you are tó bá ti wà too ẹsẹ̀, ò lè bá ní. Arúgbó máa rìn kújẹ́kújẹ́ báyìí. Ọjọ́ sì rè
kò lè rọ̀ lọ́rùn afẹ́sáré. And never you forget ibi ìkórìtà máa ń wà tó jẹ́ pé ó lè dorí ta mẹ́rin òṣùwọ̀n bíi tí bàbá ń lọ ó ti kọjá bàbá síwájú. Gbogbo táìmù kan wà àwọn kan wà Anthony Joshua Àdámọ̀. There was several years ago he was gymming all around. Wọ́n ṣe exercise all around. Wọ́n máa jump wọ́n máa lọ wọ́n máa lọ àwọn èèyàn máa wọ̀ wọ́n títì. Àwọn tó ń sáré yẹn Fàdílà tó gùn kọ́yà nobody knew her before. Ìgbà tó ń sáré kiri títì Methodist kò sẹ́ni tó mọ̀ ọmọ ní kí ni ìranù tó ń ṣe. She was building a stamina for the future purpose. What is going on with you? God is building your stamina. Ìgbà tó máa yá káàkiri Joshua bọ́ sójú afẹ́fẹ́ wọn ò gbé kalẹ̀ lé ẹni tí ó sì bàjá yóò fojú dí. But irú ẹni tó ti ní star kò ní time láti prepare ara ẹ bí ẹni tí ò ní star torí kò wá olùkọ́. Òwò máa jókòó pé no yóò bá pọ̀ wọ́n ní tí náà bá tán lórí ẹ̀jẹ̀ you continue praying. I continue praying. Iṣẹ́ òtí ìtàn bíbá kí wọ́n dùn kí wọ́n nu ẹsẹ̀ kí wọ́n máa tẹ́ ní sáré orí tó lọ wọ́n ní dáàdì lórí èmi ò rí èèyàn mọ́ o ẹ máa lọ ilé Ọlọ́run ti dá mi lóhùn. Kí ló fi dá mi lóhùn? I continue praying. I continue fasting. Paul wípé ẹ̀yọ́ mọ̀ mi tí àkùrọ̀ bí títí tá a fi ṣe kéde tá a fi ṣẹ̀dá Kristi sí mi. It is a continual process. Hello somebody. Hello somebody. So you don't need to say. Máwo ẹlòmí agbẹ̀yìn èèyàn tó bá ti ń gbẹ̀yìn kò ní débi tó ń lọ. Àyàwó ti ó gbójú wẹ̀ yóò dọ̀ wọ́n èèyàn. She was celebrating on her past. Tó bá sẹ́yìn aláàánú ọmọ jí òkú dìde. That was yesterday testimony. What about today? Ẹni tí Ọlọ́run fẹ́ fà wá sáà gbọ́dọ̀ jẹ́ ẹni tó ní decision. Níbo ló ń lọ? O gbọ́dọ̀ lose focus kúrò lára Jésù. O gbọ́dọ̀. I have trusted him and I will continue to trust him. He has promised he will never fail. I will follow him. Láyé he has promised he will never fail. His faithfulness is forevermore. His faithfulness is forever. He has promised. He has promised. Gbogbo ìjọ lọ́rùn ẹ̀ bá mi kọ́ lórí o. And we follow him. He has promised. He has promised. He will never fail. His faithfulness. He's forevermore. His faithfulness. He's forever. Ìdúró náà. Paul sọ wípé ó ní inú ìwé Fílípì ó lè ní nọ̀dà technically he has a focus. And he said, somebody fear focus in that. That doesn't stop me to love Jesus. I continue praying. Kò nílò láti fà sẹ́yìn, kò nílò láti fà mí sẹ́yìn. You don't need to be weary. You don't need to be shivering. You just need to be focused. Olódodo ni Olúwa. He's a righteous God. What is your problem? What is my problem? I don't have a problem. Jesus owns all my problem and palava. Jésù ló ní. Ìgbà wọn ti Joseph wọnú túbú, Jésù wà ń bẹ pẹ̀lú ẹ̀. He made Jesus to become a prisoner. Joseph sọ Ọlọ́run di ẹlẹ́wọ̀n. Bíbélì sọ pé Ọlọ́run sì wà ń bẹ pẹ̀lú ẹ̀. Tẹ́ ẹ bá mọ ọ̀rọ̀ Ọlọ́run. Do you know the person I'm talking? He's standing beside me here. Òtún ẹlẹ́jẹ̀ mi nìkan wọ́n ń gbé nínú mi. Bẹ́ẹ̀ni, wọ́n ní ṣí ẹ̀yìn kò mọ̀. Àbáni bọ́ọ̀lù má sọ̀rọ̀.
ó ní ṣé ẹ̀yin yìí ẹ̀ mọ̀ ní pé àgọ́ ara yìí tẹ̀lé is living here. ó ní ìwà ìmọ̀kà kò lè wọ́n mi. kí ló dé tí gbèsè fẹ́ dúró ní business rẹ? Your business is an abode of Christ. Your job is an abode of Christ. Your mind is an abode of Christ. Everything you lay your hands upon is an abode of Christ. Then you need to become a living testimony to generation. Nítorí wípé ẹni ní ọkùnrin kan. Jésù ẹ jẹ́ ká wo àwọn méjì náà. Pọ́ìntì méjì péré you are going now. Ẹ jẹ́ ká wo Màtá àti Màríà. Amen. Amen. You can say amen. Gbogbo wa la mọ̀ bí tí kéèsì wọn wà. Ó wà ní John 11. Ìgbà tí Lásárù kú. Ẹ jẹ́ ká wo pọ́ìntì kan nípa Màtá. Màtá is generally pictured as being too bothered about serving to hear Christ. Hallelujah. But she had a good point such as Màtá. Problem ẹni pé he was running around. Jesus has come. Jesus has come. Báwo ni mo ṣe fẹ́ ṣe? Jesus has come. You know, she was totally bothered. Jésù ní ẹ máa sunkún tèmi, ó lè sunkún ara yín. Wow! How can we do this? How can I do this? Leave this for God. Leave this for God. Leave this that for God. God owes this, God owes that. Olórí kan kún ní àsùnlé sí ìṣó mi àánú sẹ́yìn. Èmi ò sẹ́yìn ọjọ́. Mi ò ronú nípa ọ̀la. Torí mo ní ìgbàgbọ́ nínú ẹni tó rán mi iṣẹ́. Ìgbà tó bá ronú ni ò ní yọ sí ẹ. Ìgbà tó bá, do you know, can you remember the case of Abraham? God called Abraham. He said, Abraham, ẹ wo tẹ́sí burúkú tó ń ṣe fún Abraham. Ṣé wàá pẹ̀lú mi gbogbo ènìyàn? Say fire there with me. Ìgbà tó bá sọ fún Abraham, ó ní Abraham. Mú ọmọ rẹ kan ṣoṣo, ẹ wo tẹ́sí. Ó yá go to the mount of Moriah. Go and kill your child there. Ó dẹ̀ ṣàìgbọràn. Kí ló béèrè lọ́wọ́ Ọlọ́run? Kí ni tó béèrè? Ta ló rántí tí Abraham béèrè igi? Ó dẹ̀ tún gbé ọmọ ti mọ̀. Ṣé bí ọmọ rí wípé kò sí àgbo kankan lọ́wọ́ wọn tó fẹ́ lọ fi ṣègbọ́? And he got to know that wọ́n lọ ṣègbọ́ lórí òkè Moriah. Kò dẹ̀ ṣe kákẹ́ kò ṣe pé ó tún lọ ikọ̀ òun ni wọ́n bẹ̀. Ó sì kó igi ó sì kó sí ìdíkà. Níbo ni Jésù gbé àgbélébùú sí? Ọmọ Isaac, Ishaq, sacrifice what we call a provision is true for Christ. It's a typical sample of Christ in that sin. Ó lè gbèsè nìkan kò kíá. Ó lè lọ kò bẹ́ẹ̀ pé bàbá yẹn ẹ̀rọ ńkọ́ nígbà tó wá káàrin pé bàbá mi ta òun ní Ọlọ́run Olúwa yóò sì kéde nígbà yóò pèsè. Olúwa ni yóò dìde nínú òkúrẹ́. Àwọn onídùú ayélujára padà sílẹ̀. Àwọn nílẹ̀ gbogbo àwọn aṣọ ẹ̀gàn kúrò. Olúwa ni yóò dìde nítorí tèmi. Ìgbà tí wọ́n lórí òkè Moriah. Ìgbà tó lágbára nìkan ó ti jẹ́ kó di ọmọ yẹn ẹ wo. Let me tell you your condition, what you are facing today, the trials and afflictions coming to your way today, it is just a trial. It is a test. It's just for a purpose, and it will later disappear, never reappear anymore. Ìgbà tó délé tó bá ó sì gbé ọ̀bẹ sókè ó jẹ́ kó gbé sókè. Abrahamu wo ẹgbẹ́ náà. Because you trusted in me, you believe in me. O kí àkọ́mọ́ kò ṣiṣẹ́ tó wà lọ́wọ́ ẹ̀. Torí pé ìwọ ṣe èyí. Agbóná. Ó sì lọ gbèsè lọ. Ìgbà tó tún yá, Ọlọ́run tún rí wípé gbogbo ìṣòro rẹ̀ yẹn. Kó tó dìgbà yẹn mọ iye tẹ́sì tọ́lọ́run fún.
ta ló mọ̀ kí ló dé tí Abrahamu ṣe tó kó pé ṣé èmi ni kí ló wá dé Ọlọ́run gan. Somebody bless the name of the Lord. Bless the name of the Lord. Lọ jagun ó ń béèrè kan lọ́wọ́ Ọlọ́run fún Ọlọ́run sì tún rẹ̀ ń ṣe. Ìgbà tó wá gbọ́ tó tàrí kan ẹran ara wá fara hàn náà yé tiẹ̀ náà. Ó fún Mèkísédékì bí owó ìdá mẹ́wàá. After all God you told me wípé báyìí wọ́n náà lè sì ìkú sọ́rọ̀ lọ́rùn. Kí ni wọ́n ṣe tó fẹ́ sì ìkú sọ́rọ̀ lọ́rùn? Do you know people that mad people can work with God? Mo sọ̀rọ̀ yẹn jọ kan èèyàn kan ní kí n má kó wèrè wèrè lé mi torí wèrè mọ tó ń ṣe. Hallelujah. Ìyẹn ló fi sọ̀rọ̀ yẹn pé òpè Ọlọ́run máa fò pé ayé ìdààmú àwọn ọ̀dọ́. If you believe the wise, he will never use it. God is not looking for professional. Mama ó ń wá amateur. Àwọn tí wọ́n mọ kankan òun ló fẹ́ sọ̀rọ̀ lọ́gbọ́n. Ìwọ tó ríra rẹ lọ́dẹ̀ èmi tí mo ríra rẹ lọ́dẹ̀ òun ló fẹ́ dáná. But if you see yourself mo lè rí báyìí mo lè manage ẹ̀ báyìí mo lè like God will leave you looking at you. Bàbá àyàwó sọ̀rọ̀ fún mi lọ́dún kan díẹ̀ ó láwọn ra láìsí sílé àwọn afagolo ń wọ̀n. Ó dáwọn tẹ̀ máa ń gbò tẹ́lẹ̀ ní àwọn kì í fagolo nígbà tó wáyá òun wá sọ pé ẹ̀yin ọmọ yìí ẹ̀ ń wéṣí oúnjẹ ó lọ bá bẹ̀rẹ̀ sí fagolo ń wọ̀n. Ó lò wá ní wípé iye táwọn lè jẹ nínú báàgì kan tó ń gbé wá fáwọn yẹn lóṣù kọ́kọ́ sọ pé wọ́n lè jẹ ike 10. Áńgẹ́lì Olúwa ti rí àwọn chọ́ọ̀chì tó wá ń gbé ráìsì wá fún wọn wá gbé báàgì kan wá mọ́ ike 10 tó ń fagolo wọ̀nyí òun náà lè ń gbé wá because ó ti limit àpárọ̀ lọ. Mi ò kí àrẹ́pà ọ̀ lábẹ́ ìṣeré mi. If I have money on my hand now mo ṣe kíní kan lẹ́jọ́ mẹ́ta Ọlọ́run sọ fún mi pé kì í ṣe bẹ̀rù fẹ́ gbà mo lọ dájọ́ àjọ 200. Nígbà tí mo dájọ́ yẹn mo ní Máyọ̀wá ó ní dájú mo ní this one mo ti wá ṣí àjọ yẹn wọ December mo ní 70-something,000. Wow, that's a huge amount of money mo wá sọ Máyọ̀wá ó ní December bẹ́ẹ̀ ni kíní kan sọ fún mi pé ìwọ lè gbàjọ́ December nígbà bá dáná mẹ́wàá Ọlọ́run èdìjà ẹ tó gbójú sókè wherever you see tẹ́ bá ti rí smoke that means there is tendency of fire. There is tendency of fire. As I'm saying today, tomorrow is going to be better for my life. I'm not saying you saying that. Ọ̀la ni yóò dára. Ló ṣe yá ìyẹn mú abẹ́ṣiṣẹ́ lórí òkè bí àwọn èèyàn kẹ́ báyìí kọ́kọ́ tiẹ̀ lọ́kọ́ lọ gba iye láì wá nù ẹ̀ ó lọ gba 3,000 ìyẹn ń lè ta. Báyìí dáàdi ẹ màmá ní December bẹ́ẹ̀ ló wọ́n lówó ni. Amen. Nígbà wọn àgbà yẹn mo gbà nígbà tó wá lọ́jọ́ mo fi yẹn ṣe kankan ní òtí ìṣe wọ́n pé láàkọ́jọ́ kẹta tó máa ń ṣiṣẹ́ nígbà tó yẹ ṣé wọ́n ní jẹun ọ̀gbẹ́ni lọ́wọ́ ìlú ọ̀dọ́ pọ̀ dáàdi yẹn ti náwó yẹn tán ṣé wọ́n lè lo wọ́n ní wọ́n tà wá. A máa san owó ilé ni owó iná ilé ni mo sì gbójẹ́ fi. Èmi ti náwó ní ọjọ́ tẹ́lẹ̀ wọ́n bá 200 tí mo jẹ́ kí á kẹ́ fún mi ní hope. You are live wọ́n ṣe gbogbo èèyàn ní ó ṣiṣẹ́ fún. You are limiting the power called the sovereignty of the world. Most High. The sovereignty. Tí n bá fẹ́ sọ̀rọ̀ pa sovereignty. Sovereignty. Oh my God. We are talking about Ọlọ́run gbàmùgbàmù. Ọlọ́run yàwùyàwù. God told Adébóyè when he got to that in the 80s, he did not come one day. Ó ní bàbá wa fọwọ́ sí ní iye àwọn iye pọ̀ lórí ẹ̀. Igi àbàmì ni oríṣiríṣi ohun lè máa gbọ́ that same camp. And there was a big bàbá wa ní Olúwa ṣe ní ìwọ ló ní bíbá yìí. Ó yá wọn sọ̀rọ̀ sínú igi Olúwa bá wí. Ọ̀rọ̀ tí bàbá sọ nìyẹn. Ǹjẹ́ mo wí pé àwọn ẹyẹ yẹn náà ni wọ́n jẹ igi yẹn dé root bó ṣe tóbi tó. One thing I discovered about the life of Baba Adeboye is that he doesn't care. Mo rí administration pé ó ní ìfọ̀kànbalẹ̀. He doesn't work. And that is the way he works up till date. Mo lọ gba owó yẹn mo nà tán. Wọ́n á ní Olúwa kò ti náwó. Mo mọ̀ pé mo ṣe inú iṣẹ́ rẹ̀. Mo wá sí ìrìbù.
lọ́wọ́ wo ìjáde o èlò mo ná 9,000 mo ná olú 10,000 mo méjì ó ní mi sọ fún òun ní ó ní ó yá sọ báyìí mo bá sọ mo ní kó tó dìrọ̀ rẹ̀ lọ́wọ́ wo ìwà ẹnìyẹn sì dé ó jẹ́ ó dẹ̀ lè sọ́dọ̀ mi ní dáàdì ní tẹ expect ẹ̀ dáàdì nǹkan àká ó sì fọwọ́ rẹ̀ mo ní máa yọ̀ ní oníṣojú òtì rẹ̀ láì. I have a father that will never ever fail me. I have a father that will ever fail me. Jesus is my father, he will never fail me. I walk of age, he was never trust in him. Martha never trusted in him. He was just running up and down. Jesus fed them with me. You know, like I know only point. He loved Jesus. He wanted him to eat. But Jesus never cared about that. Jesus cares about his soul. About our soul. He was running up and down. He said, no, he said, he won't cut him. He be a ye. That he be a ye. Ye by ye, lu ẹ bá mi kọ́ mi ò mọ́ dáadáa. Bùkún rẹ̀ wọ́n lọ kọ̀ọ̀kan ìlú fún wọn. Ó yá káàlù rẹ̀ káwọn kọ̀ọ̀kan káàlù ọlọ́run. Ó yá káàlù rẹ̀ káwọn lọ. Ọlọ́run àtẹ̀yìn bẹ́ẹ̀ adániwáyé ti yọ sí mi rí. My father died at the expense of only understanding. My father kept 17,500 inside. Ó dẹ̀ jẹ fùfú méjì pẹ̀lú ọbẹ̀ túwó. Ó yọ túwó jẹ inú. Ó wá fi ọbẹ̀ tó kù. Ó wá fi jẹ fùfú. Ó jẹran and he left 17,500 inside. Bí bàbá ṣe mí kan lẹ́bẹ̀ẹ́ àwọn wọlé lálẹ́ Jákọ́bọ̀ yẹn la kọ́kọ́ fi ṣe ọ̀rọ̀ òjìjà. Bàbá ti kún tiẹ̀ nìyẹn. Oúnjẹ kan ní ilé fi ṣe láyé oúnjẹ alẹ́ àìdónú ntẹ́yẹ bá jẹ ní òbí fúdókò lè ṣe kankan lára mi bọ̀ wọ́n sì bá sì wà láyé ní kí n ṣe kí ni tó bá wà lọ́wọ́ mi àtọwọ́ olówó àtọwọ́ ẹni ọlọ́run má fi kankan wọ́n wá tó o bá ti wá ná wá gbàdúrà pé bá ti bí ọ́ pàtẹ́ òfin Jésù. èèyàn kan lọ́wọ́ ẹ jáde owó tẹ kó sí mi lọ́wọ́ mo ti lọ mọ́ ní àti bí tú ni wọ́n sáà wà lọ́jọ́ bàbá nílẹ̀ tó ọ̀pá tó wá rí náà àyè sì tún wà fún wọn wọ́n àìní náà àwọn ọgbọ́n tí wọ́n fi ṣe wájú àwọn ènìyàn tó rí owó yẹn sí kiri ní ìdá padà. Bébí bá pa òjèbí ọlọ́run stop anxiety believe in God believe in what ọ̀rọ̀ tó wá sọ fún mi ní upper week oní wòlíì tí rán iṣẹ́ sí mi ní last week. He said, Ayo, I am coming to you. Ọ̀rẹ́ ni wòlíì yẹn ńlá ní àlá níbẹ̀ yẹn tó fi gbé fóònù pé láti di ayé mi ò ní wọ́n náírà gbogbo tí mò ń ṣe. Wọ́n máa ń bọ mí ni. Hallelujah. God told me I should not believe in myself. I believe in God. Àwọn èèyàn wọn máa kó tí wọ́n ní ìgbàgbọ́ láì níṣẹ́ wọ́n ní kí ni. Mi ní kẹ́ má ṣiṣẹ́ o, mi ní ẹ má lọ bí iṣẹ́ mi o. But put God first. Màkà ó ti bẹ̀rẹ̀ sí ní kígbe Jésù wọ́n jẹ́ ọ́ Jésù wọ́n wọ́n sọ no. Jésù náà wò kíá Màríà ti ṣe kí ni ó ti yan ipa rere náà hallelujah ó ti ṣe kí ni ó ti yan ipa rere Màríà jókòó sẹ́sẹ̀ Jésù ó bẹ̀rẹ̀ sí ní pé wàásù but Màkà wọ́n sáré up and down kàkà. We have two churches of God. Àwọn kan wà tó jẹ́ bíbí ọkàn wọn láti ṣe kí ni to make it on earth. Wọn ò ní ìdí láti bá ọkàn fún ìgbàlà ọkàn wọn. Ìwàásù wọn you put on shoe, you put on sandal, you put on this. What is the meaning of sandal in the journey of the Christian? Sandal is power. Ọ̀rọ̀ tí wọ́n dẹ̀ sọ yẹn kò yé wọn. And the Bible said you shall know the truth and the truth shall set you free. Did you understand? Somebody bless the name of the Lord. Bless the name of the Lord. Now, kò yé wọn rárá ìdààmú ti wà ní ọkàn wọn
Let me give you this illustration. Jesus wà nínú òkun àbí he was there with them. He was sleeping. Hallelujah. Jésù sùn. Àwọn ọmọ èyí jí wá dé. Ẹni tẹ́tí rí iṣẹ́ ìyanu oríṣiríṣi ní ọwọ́ ẹ̀ kẹ́ tó wá sórí o. Wọ́n kò wá gbàgbọ́. And yet kó tó bẹ̀ sí ní pariwo àwọn ẹgbẹ́ that is their old bastard. Mo ní bàbá kan àlọ́lọ́rù mo sọ yìí láti sọ̀rọ̀ yìí my pastor ikú tọ́ba ní kan sọ I don't think he can remember this thing again. Àṣetọ́ ní sọ̀rọ̀ bàbá ń pọ̀ nílẹ̀ àánú gbẹ àwa débi géètì solo ẹ̀ tó bá mọ solo tó ń pè solo bàbá ilẹ̀ àánú wa tẹ́lẹ̀ à ń bọ̀ all of a sudden mo wá rí ọmọ kan it was maybe to 5 àbí after 4 lóru là ń bọ̀ pastor mi ti máa rí wọ́n ṣe ń gbé nílé kan ilé mákọ̀ọ́jú àwa jọ ń bọ̀ àwa rí ọmọ yẹn gbogbo gíga rẹ̀ báyìí lóru ẹ̀wọ̀n normal èmi bí ọmọ ìjọ èmi sá sí ẹ̀yìn my pastor with his Bible in his hand hallelujah he did like this ṣe mọ̀ pé ọmọ yẹn ń pọ̀ ní direction èmi wà lẹ́gbẹ̀ẹ́ wọn tẹ́lẹ̀ lájọ́ ń bọ̀ nígbà wá dé àárín kan kò sọ̀rọ̀ ìfigagbága mọ́ ó ti di ọwọ́ olùṣọ́ àgùntàn èmi ti di ọmọ ìjọ ọmọ náà bẹ irun orí ẹ̀ ṣakaṣaka báyìí lóbi lóru yes orí tèmi ti ń dìde ìjọ yìí tí òye bá gbọ́ pé lónìí ní fagbára lọ́rùn ìgbọ́n kankan lẹ́nu python kò kọ́ ní kò ṣe kankan ló máa ń bọ̀ dáná tí wáyé ìgbà sáyẹn ṣe ẹ ti rí ọwọ́ mẹ̀kútú rí tí wọ́n gé ẹni tí ò ní apá báyìí àbí kí ẹni tí ò ní ọrùn ẹsẹ̀ tó wá wọ ọtẹ kó wí tó so okùn wọn bì tó wọ àrùn yẹn tó bá ti rìn tó máa má jẹ ẹ mọ̀ pé kò ní lè rìn lọ síwájú mo wá rí sí èmi náà mọ̀ ránṣẹ́ báyìí bọ́ọ̀lù lẹ́yìn nígbà pásọ̀ ní ayọ̀ síwájú mo kọ̀ ní pásọ̀ yàrá ẹ̀ṣọ́ wà lórí pásọ̀ mi kọ̀ rìn lọ lọ́la kó tiẹ̀ lọ tọ́ba máa wàásù kàkà kó fi agbára ọlọ́run o àwa sọ pé ní ìsìn àwa wá sọ pé ẹ ti di késàrì fún késàrì ibi tí wọ́n yọjú ẹ̀ sí I was praying here in the midnight mo rí àgbà ìwé ogbó àbí kẹta àbí chẹ́ẹ̀sì bí olúwa sọ pé ogbó ìwé kan gbé ní àdúgbò yìí ìgbà tí mo débi ní òru pé gbogbo ẹ̀ dúdú lọ iná sì wà olúwa kí ló dé this same street kí ló dé mo rí ọ̀gá bàtẹ́lú wa ń di ẹ oníbi dìde adániwáyé sọ fún mi pé ògbó ìwé ni igi tó wà nílẹ̀ àwọn tó bá rántí dáadáa olúwa sọ pé ó ní ìwọ ló ń borí ẹ ó ní nǹkan ni ó borí rẹ ó sì lọ kò ní òní débi kan kó má ní ìdojúkọ mo sì rí ọkọ ó sì rìn ó ga gan ó wà ní kùjẹ ìwé kùjẹ ó rìn kọjá ládùúgbò ọjọ́ kan tó wá ní kí n la àdúgbò kọjá ní òru pẹ̀lú àwọn tí mo là kọjá bí mo ṣe tán ọjọ́ kejì àwọn ìyá kan gbé ládùúgbò wọ́n sọ pé àwọn tó rí èèyàn kan náà tó wọ white ó tó kọjá lọ ìrìn yẹn ṣẹ̀ṣẹ̀ máa yé mi pé ìwọ ni èmi ń gbé ládùúgbò ìwọ ń gbé ládùúgbò èmi ó tilẹ̀kùn mọ́ mi ò ní gbà mí kọjá ibi o bá wọ̀ ní kó o dúró sí ó lè wà lọ́wọ́ náà yìí báyìí tàbí kó kọjá lọ sọ́nà ọ̀dọ̀ àwọn ẹlẹ́bùrẹ̀ kò má kà hallelujah na but my vicinity you must die hallelujah dada because I have a power bigger than the power of the head I have a name that in the name of Jesus every name must bow every tongue must confess that Jesus is Lord wọ́n ní òwe ìjẹ́wọ́ tí ń ṣe ní pàtí ara òun ní agbára láti wọ ibi gíga kalẹ̀ a sì máa sọ gbogbo àwọn èrò ètò gbéra wọn ká sí ọmọ note tó gbéra wọn ká it's going to bring them into submission because you are carrying the power in your body I am having a home I am not living in good I'm living in good place I don't have reason to roll with people living in hopelessly because I have somebody bless the name of the Lord Jesus amen. Now you are running for your problem. Màtá ń ṣàníyàn, ó run fún ìṣòro ẹ̀, ó sàkàkiri, you was totally focused on the things of the head. But Maria Oliro, he put Jesus in the front of her life.
Jésù wo ni kéde Paul wípé torí wá bàbà jẹ fún Kristi wọn náà mú yìí wọn àárẹ̀ ni mú tá a fi parí COVID-19 tó bá kú díẹ̀ fún dé ní wọn máa sùn ní tó bá kú díẹ̀ fún dé bí ó dèdè wọn ó ti ṣe fún àwọn aláṣẹ CAC ọdún bíi 4 sẹ́yìn yẹn ń bọ̀ bí wọ́n ní ẹ ṣe ti yín pásítọ̀ bá pè ó ní prophet àwọn aláṣẹ ń bọ̀ àwọn ọ̀nà gbúwa wọn ní o wọ́n ní ṣe nù kí ni katakata tá a gbélé ọmọ ìjọ méjì ní ìsìn wọ́n ti kọ́lá ds lé mi náà lọ́rùn gbẹ̀rún hallelujah mo bá bọ́ sí ẹ̀mọ́ tó bó rí pé ní eruku bá ń dàmọ́ lédè o wọ́n ti dé àgùrà power line wọ́n ní wọ́n ní mọ̀nà dùbí ṣe wá rí ọ̀daràn pásọ̀ kan tí wọ́n á lọ báláàsì ní ẹ̀ṣẹ̀ ìdá gbogbo ẹ̀rọ èdè jókòó bí mo bá lè ní bá retí ẹni tí mo gbàdúrà mi gbàdúrà tí mo gbàgbọ́ ní ìgbàgbọ́ mo bá pè ẹ ló tí wọ́n ti wá pásọ̀ ní prophet nǹkan ti dàgbò ẹ̀rọ ìmàmà dàgbò ẹ̀ ní lọ́dọ̀ mi bí bíbélì bí kò sì dàgbò lédè fún alẹ́ ní àlàdà màtá ìṣàníyàn èmi ò lóyún ọ̀la ìfàyàwó ìsẹ̀mínárì láti kọ́ gbogbo ẹ̀ àtìsẹ̀mínárì kìíní àti gbàtà ti wà YouTube mi ò ṣiṣẹ́ méjì tí n bá ṣiṣẹ́ nínú ilé iṣẹ́ kí ló gbogbo ẹ̀ wọ́n ní pásítọ̀ ṣe bó lóun ní pè é má ṣiṣẹ́ ń bímọ gba owó oṣù lórí dàbọ̀ a lè rí àpò padà àwọn ìjókòó ní agbára láti lè kò sí kankan kò sí lè tí kò òun ló ń bọ́ mi láti lè I am not a mother I am Maria because I believe in him alone believe in him never you think about tomorrow think about present not even thinking about present believe in the power of the sufficient power of God gbàgbọ́ nínú agbára ìpèsè lọ́pọ̀lọpọ̀ Abraham gbàgbọ́ ṣe fún Ọlọ́run yìí fi tó bá ti ṣe fún Ọlọ́run pẹ̀lú gbogbo tó ní bíbélì wípé ó sì gbàgbọ́ nínú Ọlọ́run he gave his son to God in ransom ó fi ọmọ ẹ̀ fún Ọlọ́run kò dẹ̀ kíá Abraham because you did this àgùntàn kó tó nígbà yẹn kó tó rọmọ kọ́ ó ní lọ sí ogun kò fún èèyàn lọ́mọ ó ní kókó bọ àtàdáni lọ́wọ́ obìnrin tí ò bá ti bímọ àbẹ́ni tí ò ti bímọ nílẹ̀ sẹ́yìn wọ́n so ìgò sórí ẹ̀ báyìí nínú ẹ̀kọ́ nínú theology wọ́n wá mú ìwé yẹn wá dorí ẹ̀kọ́ báyìí wọ́n wá so báyìí ó túmọ̀ sí wípé àtẹ̀ lórí bá náà ìgbà tó bá wá bímọ wọ́n wá so ìwé yẹn yóò padà sókè ìyẹn bíbí ìṣòkò ní kọ́ni ayọ̀ ìwọ ọmọbìnrin sórí now what am I saying here lábẹ́ ẹ̀kọ́ nìyẹn nínú theology now when God was going with Abraham God never saw Abraham pé kò bí ọ̀run Ọlọ́run sọ pé Abraham jọ fọ́jú mi ó dájú ọmọ tí mo ní fẹ́ mi jáde lọ́wọ́ làwọn irú kí làwọn jẹ́ irú ọmọ Abraham wọ́n ní jáde lọ́wọ́ yẹn ní tẹ́kù ṣe ká wí bless your life na Abraham náà fẹ́ nítorí tó fi fọ́nà nígbà tó dé ó wà bẹ̀rẹ̀ lọ́wọ́ ó ní olúwa ṣe bí ẹ̀mí tẹ̀sán ìdádẹ́wà fún ìyàsẹ́ nítorí tó sọ nìyẹn ó ní ẹ̀mí ó sì lè mú fọ́nà wíwọ́ yóò fún ní wọ́ kí ló ṣe fọ́nà amen kí ló ṣe fún Ọlọ́run mo ti sọ fún yín ọ̀dẹ̀ lórí bọ́lọ́run mi kò kí í ṣe amen tọ́lọ́run bá dé sí ọ̀dọ̀ ẹ nígbà tó bá náwó dáadáa ayé máa lóṣù tó bá gbé ìgbà tó lọ ń mú owó nígbà tẹ́lẹ̀ ń wo ilẹ̀ lọ́tún tó mọ̀ adániwáyé sọ mí ò lè sí mi lọ́dún náà a ní nǹkan kan lé my wife went out àwa jókòó olúwa ní ká ṣe báyìí ṣe báyìí she never against me of which we went there ilẹ̀ náà wà lọ́nà báyìí I sold one plot thereafter I went to my sister and let us give this pastor half a plot again ṣe dáhùn aṣọ fáwọn kan wọ̀rọ̀ wọ́n lọ́wọ́ ẹ jẹ́ káwọn the next thing he said 150 they later turned down half a plot to my home of which making 450,000 mi tí ìlú oko ibi and you are there you are saying ẹ ó ti pọ̀ jù kí ló pọ̀ jù and when God started with me I just see people different kind of people coming to me daddy egbeli daddy he said God I've never started with you I will deal with you there is a positive feeling there is a negative feeling of God tọ́lọ̀ bá dín pẹ̀lú ẹni ó dín pẹ̀lú Dangote ayé dànù ó dín
pẹ̀lú business ó ní pẹ̀lú business ó yẹ lánìí ó yẹ dáṣẹ́ ó ní pẹ̀lú business ó yẹ dépò kẹ́nàlá nìdí ńlá wọ́n ní kí ni mo sọ yìí the Bible says in English version wọ́n náà can never do without my father business Jésù ló sọ bẹ́ẹ̀ lọ́kàdé ló sọ Yorùbá ń dẹ̀ náà wò because what we are doing we are training my papa ó ní ọmọ fi ọkàn rẹ fún mi Jésù wá sọ pé tó bá fi ọkàn rẹ fún mi ó ní àlàáfíà mi lè ní fífún ọ kì í ṣe bí ayé ti fífún ni tó gbà padà that is a business Ọlọ́run bẹ̀rẹ̀ ọkàn tiẹ̀ ó fẹ́ fún ìwọ ní àlàáfíà that is business. Please bless the name of the Lord. Stop anxiety. Wọ́n fún ẹ ní agbára lónìí yé ronú ọ̀la mọ́. Èèyàn kan ti plan ẹ̀ lọ́la. Máa rìn báyìí. O lè má dọ̀la. Mo lè má dọ̀la. This might be my last message. They can go there die. It's not funny. Kò funny. Mo lè dé bẹ̀yẹn kí n kú. Tí n bá wá kú tán, kí ni ń pàṣẹ mi láyé? Mo fẹ́ sọ̀rọ̀ kan ní kì í yé sọ. Òtítọ́ ọ̀rọ̀ ni. Òtítọ́ ọ̀rọ̀ ni. It is not an impact. That is wọ́n ní ẹni tó jèrè ọkàn. Kí ni bẹ́ẹ̀ ni pé ọlọ́gbọ́n nínú ìwé òwe. Á jèrè ọkàn jèrè ayé. Akọ́wọ́jọ akọ́wọ́jọ. We have impact on health. Wọ́n ní kó dàbí ẹni tó la ipa. No. My orientation shows me life. Ó fún mi ní iyè. Ó jẹ́ kí n mọ̀ pé mo ní iyè. Mo ní ìmọ́lẹ̀. Ojú mi sí mo rí. I give glory to God. I have his rema and not God's. It gives me hope. Ó jẹ́ kí n mọ̀ mi pọ́nlọ́nù wà láyé. Ta ló sọ fún ẹ pé kò ní? No. It's going to make it. Hallelujah. You as from today begin to have a positive thinking, positive thought. Ben Carson said, only think big. But okay, there is going to be the end of the film. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní máa kọ́, wọ́n á kọ orúkọ àwọn kan, wọ́n á parí ẹ̀ sáwọn kan wọ́n ní àti bẹ́ẹ̀ lọ. Mo fẹ́ràn orin kan. Ó ní olówó ajẹ adùn ayé kì í bá ní lára mú. Ẹ bá ń kọ́ wọn tó mọ̀ dáadáa. Ó ní olówó sọ̀rọ̀ wọ̀fà bínú, ó ní dandan kó sọ̀rọ̀ kí wọ̀fà bínú. Ó ní olówó afárẹwà lóbìnrin, obìnrin arẹwà kì í bá ní kalẹ̀, ó mà ṣe o. Àwọn ní ń wọ ẹgbẹ́ emere, àwọn ní ń wọ ẹgbẹ́ àjẹ́, ká má gbàgbé pé a ti kó wọn. Àwọn tí ń ṣàníyàn la ṣùgbọ́n bóyá ò lè dùnà ṣùgbọ́n bí mi náà lè dùnà. That is why ìgbà tí tẹ́lẹ̀ ọ̀ká ṣọwá fún mi lánàá ẹ̀sà ó ní ṣe ẹ fẹ́ ṣàjọ̀dún ni mo ní ìṣàjọ̀dún bẹ́ẹ̀ mi ṣe ń wọ̀ nǹkan tẹ̀lé mi. Bàbá alọ́ba tó bá ti lọ gba aṣọ ní tẹ́lọ̀ ṣe rí aṣọ ẹ máa lo aṣọ lọ́la pásọ̀ ní apọ̀ gbogbo ètò wọ̀ ṣe bẹ́ẹ̀ àwọn abẹ́lẹ̀ rẹ̀ sì ní wọ̀ àwọn awọṣọ yẹn àwọn àbọ̀ ilé ìyàwó ní dádì ìwà àbàjẹ́ ọ̀rẹ́ wù aṣọ táwọn èèyàn tó ẹ̀ ṣe wọ̀ lónìí ṣebí mi ti fowó mi ra nǹkan mi tí n bá kó sọ́kọ́ tí n bá kó pọ̀ ní tí mọ́tò bá pa mí ta ló fẹ́ wọ̀. I love that man. Amen. Tí n bá jókòó ẹ̀sà mo wá jókòó ń bì mo wá wò ìgbà míì mo wá jókòó gbogbo nǹkan ló máa ń jọ mi lójú tọ́lọ̀ nígbà ṣe ìgbà tó wọ ilẹ̀ rí so five mo ti dé bí láti lè bá ilẹ̀ mo wá jókòó mo wá jókòó bẹ́ẹ̀ mo fẹ́ràn tó ní tó lù wá fún mi láàárọ̀ ìjọ náà mo jókòó sórí ìkíní ní ibi tó bá mi dé ó kọjá ọgbọ́n orí mi ó kọjá kíní ó sàkókò wà nínú mo ṣèkìlẹ̀ sínú kíní mo wá ń sunkún mo wá yílẹ̀ lórí ilẹ̀ ó Jésù ṣe because bàbá Adébóyè lọ sí tí òkú ń gbàdúrà Ọlọ́run ní Adébóyè dìde ó ní sà ó dìde ó ní dúró èèyàn sílẹ̀ ó dúró ẹ̀ ìgbà tó dúró èèyàn tán ilẹ̀ ẹ lọ àtẹ́lẹ̀ sọ ìgbà tó dúró èèyàn tán Olúwa ní kó parẹ́ amen Olúwa ní Adébóyè ìjọ tó bá gbéra gẹ́gẹ́ àti parẹ́ yìí and I sat down there
mo wá kúnlẹ̀ nínú olú èlò ń tèmi nínú gbogbo tó wà ní ìní nǹkan kan bíi tí n bá kọ́lé bàbá tó kọ́ wá sùn bàbá Ọlágójú ó ní ilé òun nìkan ṣoṣo lógún ẹ̀yọ́ ọmọ ó lẹ̀ lógún sùn bí o gbogbo ogún ìtọ́lọ́ rẹ̀ bàbá sọ bẹ́ẹ̀ ó lè má gbọ́kàn sí bí o ilé tó ń kọ́ yẹn ní kẹ́ lọ sí fún mi mọ́tò yìí ìṣe ti yín ṣe é sì lónìí hallelujah oyè dábì ikú ta ló wí ní ogún ẹ̀fọ́ sí é sì lónìí hallelujah amen amen so what I'm saying òun ni wípé kò sí tí a ní láyé tó lè jẹ́ kí ìsọmọ ọ̀run fún wa sí tí mo ní tó lè jẹ́ kí ìsọmọ ọ̀run fún wa somebody bless the name of the Lord. Ó ní ọmọ fi ọkùnrin fún wa. Ó ní ayé yìí á lọ ọrùn wa nílé wa. Èrè kí ni pé nìyàn tó jèrè gbogbo ayé yìí tó sọ ẹni rẹ̀ rìn náà. Ó rọrùn fún ràkúnmí láti lọ abẹ́rẹ́ ó yá jù fún olówó. Láti bá bàbá jókòó ní ìgbé ọ̀run. Àdúgbò ló wà láyé òṣì yìí, ayé òróró tó dàpọ̀ mọ́ oyin, ayé onítẹ̀sù àti iṣẹ́ ọwọ́ rẹ̀ gbàjọba, ayé tí kò lérè yìí, tí kò sóhun tó lè fúnni láyọ̀, ó kò sí tó lè fún yàn láyọ̀ nínú ẹ̀, ọ̀run nìkan ṣoṣo láyọ̀ wá wá. Bó lówó ò láyọ̀, bó kọ́lé ò láyọ̀, bó bímọ ayọ̀ rẹ̀ tó, bó bá ní compound ò láyọ̀, àfi tó bá ti gbà bí bàbá bá ti gbà kó sọ ayé rẹ̀, àfi tó bá ti gbà bàbá láyè nínú ayé rẹ̀ o, ọkàn rẹ̀ tó bá rẹ̀ dídé lórí ẹsẹ̀.